Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Welcome in Al-Tawheed Mustafa Adesina Al-Iyamoye. Udasile ijo Tosa of Islamic Foundation. Ilinko adobo olon joba lo muda wale amun mo fitina wa Iyamoye wa. Lori tuari Al-Iyamoye ti agbejade afẹ́ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàyé ní orí ẹ̀fún bá wọn tó wà rà tí wọ́n sì mọ ọ̀nà tí à ń gbé lò. Tùràrí yìí òní bó ṣe rí ní Al-Iyamoye spiritual / prayer perfume. Láti kékeré wa la ti ń gbọ́ wípé ní oríṣiríṣi tùràrí ta sì ń rí táwọn òbí wọn ń lò tí wọ́n fi ń ṣàdúrà ti ọ̀pọ̀lọpọ̀ àfa àgbáyé. Kódà bí èèyàn bá lọ sínú mọ́kà lórí ọdún tùràrí ńbẹ. Àwọn náà wá forí korí àwa wò ó pípín ní káwa náà ṣìkan jáde tí owó rẹ̀ yóò kéré iṣẹ́ rẹ̀ á sì pọ̀. Ìdí ni ohun tá a fi gbé Al-Iyamoye spiritual perfume jáde. Méjì ni èyí tá a kọ́kọ́ kó jáde náà tá a sì ti ń rí ọ̀pọ̀lọpọ̀ àwọn hábárù hasanya nínú lórí rẹ̀ dáadáa. Àkọ́kọ́ òun náà ni rukia. Òun ni rukia wà láwọn ọlọ́pẹ́ ní rukia deliverance ní èdè òyìnbó bẹ́ẹ̀ náà ni ìtúsílẹ̀ lọ́wọ́ àbúrò àbí ààrẹ lóríṣiríṣi. Ẹlẹ́kejì ń bẹ́ òun náà ni albarika. Albarika òun ni ìkejì. Rukia yìí a máa da fún ẹni tí ó máa ń lálàkálà tó fi mú apẹ alálàkálà àgbàlẹ àwọn oníyẹmíwò lọ tó fi di wípé ní oúnjẹ sí nígbà gbogbo wa. Ẹni tó bá lálàkálà rúkìá yìí ó da fún púpọ̀ bí wọn jẹun lójú oorun ni àbí ẹni pé àwọn kan rìn káàkiri ní ara òun bí òun léwu nǹkan láyé ogun ẹdẹ ń dí gbogbo àdúrà tó bá wà la lè ṣe pẹ̀lú ẹ̀ lópin ìmọ̀ tó bá ti jẹ́ pé àláàlì ni àdúrà tí kì í ṣe pé a máa pe nǹkan wa àtẹnukọ́ kò sí ayé àti ìbẹ̀rù koran tí kì í ṣe ìwòsàn ṣèfàwé nẹ́ẹ̀sì òun ni alukóran jẹ́ ìwòsàn nípa ìjọba tó sì wà ń bẹ́ nǹkan ọ̀tún nǹkan koran náà ni tí a bá lò ó pẹ̀lú ògbó ọlọ́run àti mọ̀ wípé ní ìtúsílẹ̀ yóò dé báyìí a bá rí ọmọ tí bí mìíràn ń dàlámù ni àbí ọkọ òun ẹfí mọ̀ rúkìá yìí ọ̀dàpọ̀ owó rẹ̀ sì kéré púpọ̀ owó rẹ̀ kéré kìí ṣe nǹkan tó pọ̀ kódà gan ohun tá a fi ń ra recharge card gbòòrò ni. Ẹlẹ́kejì òun náà ni albarika. Albarika albarika gbogbo apá làwọn albarika lẹ́yìn ya ìdíṣẹ́ rẹ lọ tí wọ́n bẹ̀rẹ̀ gbogbo fẹ́ ta ọjà rẹ a lè tẹ́ sí ra ọjà lóògùn ọlọ́run a sì máa tà owó rẹ̀ kéré púpọ̀ gẹ́gẹ́ bí wọ́n ta sọ gbogbo èèyàn ló ti mọ Tosa Islamic Foundation wípé ní ìjọ ṣàánú wa láì ní ni ìdí ẹ̀ láti gbé owó rẹ̀ wálẹ̀ kódà gan ìyá arúgbó ọmọ skul ń tà lè ra ni tó yẹ pé ó sì ń ṣiṣẹ́ pẹ̀lú ògùn ọlọ́run gbogbo ohun tí ó wà ń bí nǹkan àláàlì ni kò sí nǹkan tó jẹ́ haram ní ìlú ẹ̀ a ṣe eléyìí síta láti lè fi rọ gbogbo àwọn ọmọ ìyá wa nínú islam lọ́rùn náà ni kódà gan iṣẹ́ ọlá bùkúrú àti ilá ní omura tí ń bọ̀ yìí gbogbo ẹ̀rọ àfẹ́kọ́ lọ sí mọ́kà torí àti bá àwọn tó tújù wá lọ tí wọ́n nímọ̀ tó wá láti bá wọn sọ̀rọ̀ lórí àti tẹ̀lé wípé ní ẹ̀kọ́ tó ṣàǹfààní káàkiri fún gbogbo àwọn ìyá wa nínú islam. Ẹlẹ́sìn mi náà sì lè lò iṣẹ́ ọlá ẹ̀yin ṣe bákan máa sọ̀rọ̀ nìkankan ẹlẹ́sìn mi lè lò kò sẹ́ni tí ó lè lò. Al-Iyamoye perfume spiritual perfume ni o fẹ́ ṣàdúrà lórí inú o fẹ́ ṣàdúrà láàárọ̀ o fẹ́ ṣàdúrà lọ́sàn-án kò sí nǹkan tó wà ń bẹ kò sí nǹkan tó jẹ́ nǹkan haram níbẹ̀ halal ni gbogbo ẹ̀ ọlọ́mọ ilé kíọ́lá ọ̀nàbà tí ń tún yàn lẹ̀ inú ìnira ṣùgbọ́n àtún wálé ọlọ́run. What I'm just trying to say is this that this Al-Iyamoye perfume is very good to cure whatever ailment that you have been attacked by either spiritually or physically. And maybe you have bad dreams or you have spiritual attack. There's no need for you to begin to run around. Just try and get hold of
This Rukia perfume is good to repel any evil attack, both spiritually or physically, either in the night or in the day. And if you want to pray, you can as well get one of this perfume, put it on your body, and it's very good. In fact, it is not harsh on the skin, and the scent is very nice. It is not repulsive like other perfumes to have around. And if you want blessing in whatever you're doing, either your job, your work, or in the market, just try and get Al-Iyamoye perfume, which is very good, and it is very, very affordable. Even a child of 10, 15 years can get it. It's very, very, very affordable. It is meant for the poor, because we know most of all these perfumes are very expensive, but this one will do it to be very, very affordable to everybody, both the rich and the poor, and it's very, very effective. What I've been saying is this: it is not being produced with anything that has to do with haram. It is halal. Most things that we use on it, apart from the oily thing and the scent that's been added to it, all what is there is halal, and verses of the Holy Quran, some of the verses that are being used by Prophet Muhammad to heal all kind of ailments. So, Al-Iyamoye perfume, try and get one. If you want to get the pack, we have all our markets. All our marketers are all over Nigeria now. Then you go to the market, you pick anyone you want to pick. If you go to Lagos, we have our marketers too are there. And if you want any of this perfume, you can just give us a call. We have our website, www.towsouthng.org. You get us from there. And if you want to make an inquiry, just dial 08027330900. 00657840600. Again, 00273-0900. 00657840600. Those are my direct numbers if you want to make any inquiry on it. On Al-Iyamoye perfume. It is very good for everybody. May Allah subhanahu wa ta'ala bless you, bless me, bless everybody, bless Islam, bless the entire human being. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.